jowo obirin amo lori buruku ni asire amo bi to ti rogun were to lo kiri o ma fa o ma baba lawo o ma christiani o tun ma pastor se ko li ye wo ko si wa lawo ada ti wa lo mi o mi ni ko ma bi o ti ba ro jije laso Yosibi ma be ni o oko ni ku ko ma ba wonu e o on to ba sele se ni ko je ki mo. I believe in giving out. I believe in giving out. If I give out $1, I'll get 10,000. I believe in giving out. Giving out all the time. Giving out all the time. Nítorí nǹkan tí a ṣe kóra wa jọ is to what? Is to help people. I mean, in this community, I mean, we are to what? We are to help people. Especially the what? Especially the young ones. Ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́, ẹ jẹ́ ká ṣàánú wọn. You are right. I told you I love that idea. Àwọn míì wọ̀dí ẹ̀kọ́ tó bá ti gádà ara wọn jọba ẹ̀, ìranu àti òṣì lọ́ máa ń ṣe. Èmi ò dẹ̀ sí fún gbogbo ìyẹn. Ìdí tí èmi gan fi wà ń bí ìlélẹ̀. You're right. And eléyìí tó dẹ̀ wà ń lẹ̀ kẹ̀dẹ̀rẹ̀, kò ń ṣe pé wọ́n máa force anybody. Iye tó lúkálùkù wa bá ní la máa fi fún yàn. Tá a bá ní ká bẹ̀rẹ̀ látọ̀dọ̀ àwọn young ones, àwọn àgbàlagbà tó wà ní community nǹkan, àwọn náà need help now. In fact, àwọn náà need help too. Mo ṣe rí ká discourse rẹ̀, ká bá ṣe tán ni. I thought they said she's dead. Guys, calm down. You guys should just be patient. Okay. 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 Ọkọ náà máa ń da iyẹ̀pẹ̀ sí lára mi ò ń ṣòkù.